Nti a fe bara wa so ohun na ni bawo la se le se iwosan iruju nkan kan ru wa loju bawo la se le yanju e ba se le yanju e ohun na ni pe kini ka lo bi awon afa lere awon ton ni mo npa e awon afa ohun le yan ma bi lere ti nkan kan ba ti ruyan loju to ruyan loju eyan lo se lo se kini eyan lo bi afa lere lapejuwe lakoko ta wa yi eyan kan o fe jade ilo n fe jade lati lo jagun sojo na tolorun abi o n fe jade ka won ma se contact ka won ma protest abi ka won ma abi won fe jade lo ba awon ton se joba awon loselu ton se joba awon to je adajo abi won fe ton se joba wa kifiri ni o ti wa kifiri ki la ma se catholic biru gbese bayi an lati kokodo ba won afanu a lo se kini a lo ba won afa a lo bi won lere awon afa on biye kilo fe se fe je fe jagun sojo na tolorun o fe se nkan ba o fe je ba sha lo ba won afa to ba wa lo ba won afa ta won afa ko fun pe ro o ma jade o ma tin ko sin to jo ma jade en to je oba ilu na iyan na so pe ro ma jade o ma jade o ta lo lese iwo ti bo pa bo se iwo lese kokan lohun to ba ye pe so awon to entese ente to ti lese ohun ni awon wo awon to ko fun pe to je ko jade yin awon ni kini won ni ese so iwo ti bo pa bo se nbi n to je oran yan to pe ah kini o ye kin se oran yan yi fun di ele awon afa na to je awon afa wa to je asiwaju wa nu esin so asha tawon afa wa to je asiwaju wa nu esin abi ba won se ma nse ni nkan to ba ti ri won loju won ma lo se kini won ma lo bi awon afa ni awon afa agba yen won ma lo se kini won ma lo bi won bo wa ni awon afa se yanju iruju nta ipa o lo se ran yanju e bo se yanju e ohun na ni pe kini pelu evidence pelu eri lati inu tira olohun abi lati ri sunna ibe ni o ti ba se kini gbogbo en to ba ti wa ba won pelu nkan bayi evidence na ma mu jade fun lati inu kini lati inu tira olohun oba abi sunna nabi wa muhammad so ba won afa se nse kini bo se nda iruju pada abi bo se yanju e evidence inu tira olohun oba ati sunna nabi wa muhammad ohun lo ma nlo ṣùgbọ́n èyí táwọn èèyàn wá ń ṣe ń sìn tó yẹ pé àwọn nǹkan tó máa ya nǹkan káàkiri àbí wọ́n máa ya bí àwọn cartoon àbí kọ́ máa ṣe yẹ̀yẹ́ àbí kọ́ máa ṣe jokes irú ìyẹn kọ́ ni àwọn afa aṣíwájú wa tó jẹ́ aṣíwájú wa nínú ẹ̀sìn àwọn sálàf wọn kì í lórí ọ̀nà báyìí láti fi ṣe kínni láti fi yanjú ìrojú nítorí máa ń lò òun náà ni kínni tíra ọlọ́run ọba àti sunna nabi wa muhammad ìkẹ́ ọlọ́run àti ọlọ́run kó máa bá